lẹ́yìn ọlọ́jà ọmọ káyọ̀ká àdúrà kí ayélabọ́lá ààrẹ ọlọ́jà ọmọ káyọ̀ kí ayélabọ́lá bàbọ̀ ọlọ́jà ọmọ rẹ̀ ọ̀tẹ̀. Oya ayélabọ́lá máa gbáradì o lẹ́yìn ayélabọ́lá ọkọ̀ ìbú owó. Ọlọ́jà ọmọ náà ṣe rẹ̀ súlẹ̀ tó o bá dúdú kọjá àgbo yìí má ṣù ẹrú gúdú. Alọ́bọ̀ ìyá làbá ní ọwọ́ náwó ọlọ́jà ọmọ. Ìyá làbá ní ará ò dá nǹkan. Owó ọlọ́jà ọmọ ni wọ́n nà yí o. Atọ́kù ṣé wọ́n la tọ́kù ọlọ́jà ọmọ? Ẹ káàbọ̀ síbi ayẹyẹ ìjìlá yìí. Mo lè dáwọ́ ṣe ríwóríwó yà.
ṣàyọ̀jẹ̀ parapọ̀ àyè ló wà lọ́hùn yẹn tá lè jókòó kẹ̀ ó tó àpò ilẹ̀ máa jókòó. lẹ́yìn ikú owó ó kọyọ ọgbà. ayé làbọ́dá ló ń ṣeré lọ́wọ́ ikú owó ló kàn báyìí lẹ́yìn ikú owó ló kọyọ ọgbà. ọyọ ọgbà ti ń borí balẹ̀ ẹ̀rí ẹlẹ́ẹ̀karùn-ún tó fẹ́ pàdé nìyẹn ṣé bí la fẹ́ sùn láì gbẹ níwájú. ọyọ ọgbà o ẹlùlùfọ́ ọyọ ọgbà o. ajogun òyìnbó yẹn sí máa borí balẹ̀ ajogun òyìnbó yẹn sí lẹ́yìn ajogun òyìnbó yẹn sí ó kówó la fẹ́. eré kù yẹ kù ṣẹ́jú mẹ́ta alọ́bọ̀. eréégún yẹn kù ṣẹ́jú méjì. àjọpọ̀ ìbò yẹn sí dà. ẹ ṣé o ẹ ṣé o ẹ ṣé o. ẹ̀yin ìgbowó yáàyì yẹn dá padà àròwó líbí. ẹ̀rìnwó lọ ìlú yan ọlọ́run ìgbìmọ̀ ayẹyẹ ọdún eégún ti gbọ́ wá owó yáàyì òun là ń sọ bí kẹ́mi gbọ́. àwọn ọmọ ọlọ́jẹ̀ mú ká ló ń gbórú mọ̀ ìkùlẹ̀ ìmọ̀lẹ̀ tó káàkiri àmọ́rúkú àṣèdájọ́ àṣà àṣèdájọ́. wàhálà dún ànábì lọ́hùn gbìmọ̀ náà káàkiri ló ń ṣègbàlẹ̀ yìí ẹ̀tọ́ oníṣọ̀gbọ́ ẹ̀ tí ilé ìyá àgbà jẹ̀. ọ̀ṣùwọ̀n wo òjò fàṣẹ́gè sára fún wa ẹ̀ẹ́dọ́ ìwà ọdún olóró yóò tẹ̀ nínú ilé ìtura ló ti ọlọ́run ló yọ mú.
owó lẹ fẹ́ dàbí kápẹ́ gùn mí àdúgbò máa kí wọn. lẹ́yìn owó la fẹ́ kájọ owó ìbò ọ̀tá máa gbáradì. alọ́bọ̀ àwọn ọmọ owó la fẹ́ ni wọ́n náwó yẹn. Awọ àrò. Ajóbó ìmọ̀ eégún ìyá àgbà eégún ilé ọba eégún àgbẹ̀bí àgbólẹ̀ bí ọ̀tá ẹ súnmọ́ yìí o. Ọba ló láyé ló ń jó yẹn o. Sọ́ba ló láyé ló ń jó yìí. Wújì régè. Ló láyé ló ń ṣeré yìí. Ẹ dìde ẹgbọ́ igun yìí jó. Lẹ́yìn àyọ̀ká ẹsẹ̀ ó kówó la ní. Alọ́bọ̀.
kábọ̀. Ṣé ìṣọ̀yà lílo jíjà? Ọsí ìmọ̀ràn jẹ. Ẹ jẹ́ kárí ikú kékeré wò. Àyọ̀ká ẹsẹ̀ ló ń ṣeré yẹn. Ìsì ìṣeré náà méjèèjì. Àgbà ló ń ṣeré ẹ̀fọ́ ọmọ ọkùnrin kékeré. Owó la ní máa bọ̀ ká bá wa borí balẹ̀. Lẹ̀yìn owó la ní ó kọ yẹ́bà. Owó la ní máa múra sílẹ̀. Owó la ní máa múra sílẹ̀. Owó la ní dà kó máa kí wọn. Owó la ní dà kó máa kí wọn. Ẹ yé bà kó máa múra sílẹ̀. Ọyẹ ẹyẹbà kọ́yẹbà máa bọ̀. Ẹyẹbà máa borí balẹ̀ o. Ẹ̀sùn mẹ́yìn ẹ̀jọ̀ ẹ̀sùn mẹ́yìn báyìí. Ẹ̀sùn mẹ́yìn àgbà. Kí ló ṣe yìí? Ẹ má sọ pé yìí náà gbòógì nínà. Ṣáàgbó tutù yìí lẹ́wà ni. Ká má gbàgbé alẹ́ ẹ̀rẹ̀bẹ̀ níjọ́ mẹ́sàn-án. Alẹ́ ẹ̀rẹ̀bẹ̀ ìdíje eré ìwì lókèdè. Bàbá wa Sẹ́ríkì ti létò kú ọ̀tà àwọn ló ṣagbátẹrù ẹ̀. Mọ́tò wà níbẹ̀ tá a bẹ́ jẹ. Máṣíìnì wà níbẹ̀. Ilé sẹ́ńpọ̀ǹtè kì í ṣe bàmùbàmù ilé oníbúlọ̀. Ẹni bá gbé ipò kìíní ó ní nǹkan tó fẹ́ gbà. Ẹni bá gbé ipò kejì ó ní nǹkan tó fẹ́ gbà. Ẹni gbé ipò kẹta ó ní nǹkan tó fẹ́ gbà. Akí Àlájì Mọ̀rúfù ọlọ́kọ̀ọ́dà. Ọ̀nà yìí náà fẹ́ jó. Ìyá àgbẹ̀ gbogbo ọmọ tàbí bí mo bá lé wa. Ẹyẹbà ló ń kí wọn yẹn o. Ilé ìbí òkè má gbáradì. Àwọn eégún kan ti ṣeré kọjá. Owó la ní ló ń ṣeré yẹn. Lẹ́yìn owó la ní ó kọ ẹyẹbà. Lẹ́yìn ẹyẹbà ọkàn lébi òbí. Awọ àrò
lọ́bọ̀. Àwọn arábí yìí kì í gbọ́ràn. Májà ló ń dá sílẹ̀. Ọ̀gbẹ́ni olórí bàbá Ìjẹ̀bú yìí. Ọ̀gbẹ́ni bàbá Ìjẹ̀bú. Ọ̀gbẹ́ni bàbá Ìjẹ̀bú yìí ẹ sí lẹ́yìn. Ilé bí òkè máa wá borí balẹ̀ o. Ilé bí òkè kó máa borí balẹ̀. Ó kan lábò ìlàwẹ̀. Ọmọ tó gbé báàgì dání yìí. Ṣé ìyá ẹ̀ ní kò lọ sí owó wá? Ọ̀rọ̀ ẹ̀ ló ń jẹ wá dúró síbí. Eégún ẹ̀yẹ́bà ló ń ṣeré yìí. Ẹ̀sùn mẹ́yìn ẹni tó ká ọ̀gbẹ̀rẹ̀ yìí kọ́. Lébi òkè. Ó yá. Alọ́bọ̀ àyàn bí yí bàbá àmọ́dún òkè. Oya ọjọ́ ìwà eré ọdún là ń ṣe ìjìlá là ń ṣe. Èní ní ìjìlá ọdún ó kọ àwọn ẹgbẹ́ ló máa jó kọ́ kedere. Ìwé gidi, ìwé àwọn ọdẹ àbíkílẹ̀ pé sọ̀rọ̀ tó jẹ́ mẹ́ra ṣé ìwé aláwìyé àbí ábíjú ìkúsáré olóbìrí ìkó
ọmọ ọ̀fadà bò. Ojorí o, ọfẹ́ ràwé o, ọfẹ́ ràwé. Ìlàbọ̀ làwẹ̀ máa forí balẹ̀ o, lábọ̀ làwẹ̀. Lẹ́yìn lábọ̀ làwẹ̀ ó kú lẹ́bẹ̀ẹ́ tí mọ́kò. Ìdúró dá dúró yìí ò dá. Àlọ́ ṣayé. Wọ́n ní kí n máa darúgbó. Ó ti dúró níbi tó ti fẹ́ darúgbó. Ìgbín. Kúrò bẹ̀. Ìjàpá. Kúrò bẹ̀. Ẹ̀yìn. Kúrò bẹ̀. Àyà ọjọ́ ẹ̀ní àwọn àlejò wá láti lè wòran eégún. Ẹ jẹ́ ká fún àwọn àlejò láàyè. Kí wọ́n wò eégún kọ́rí nǹkan mú wọlé. Nǹkan tó dáa nìyẹn. Eégún ló ń jẹ́ káwọn gbogbo èyí. Àmọ́ bàtà bá ti dójú wọn ò ní lórí. Eégún tí yóò tiẹ̀ kú lójú kan. Ó kàn ń lọ́kàn pọ̀. Àṣà ń mọ̀ pẹ̀lú ẹ̀kọ́ lójú ìlẹ́jọ́ wa. Ilé bẹ̀ẹ̀ tí mọ́kò.